Oh, yo. Akanya soba yekbe o. Gbogbo irere o. Oyima. Akanya soba yekbe o. Gbogbo irere o. Oyima. Najena we bene. Laissez que Najena. Hein? Cueito. Lao. E que ni na ya que te mama ya. Hein? Ela igual mi we. E bona ni no bi omo pa idu ke pero e. Hein? Abuye ilegbegbe ere ahimie amahimie won bono ti wa nemi oko na gi nemi oko ina ya tena bosununa le na ke dena ha lao eke mana wa be mi kunu ya bi ma ko e tomo si lao Igi malo se we, tu me ya bima. Mama afa mama eva. Na washina. Uwadiae eh? Ojere. Eme ni kamo na ti yobete. E pa oba harayi o to boy wa kujire ko. Nwa se beri ogwe o biana. Oh, ne ebuna di.
Yopa eno. Oh, yo kile wata muwa. Onye wata no. Hey! Okore ni. Hey, ya wona. Naina mieve oloi bogo odo se na pashira wo fure he yaro ena ena wa givere no ma pe na wa ti papa eni bi o meta na egwe ke wa ya se uzo leva o fure mo na are na ma wote no pe me ko re ne pa da ma evangeli ne e o voto na me ke Elura me vigile. Bebe que ni mami. É que mora lá. Vigile o leu. A minha semana ele mate. Ele cani me veio. Obvio mami o moya. Obvio mama moya. What am Hey! Oh mami buna. Ipa! Wow! Ama ewe owoke noki de boboni no ga arebu ni iya ga arugbe na jena ana miege egwe de na yaju okwe e no ma opa ma eva awe de no so furejo wona gbale bi aleke iyo yana gin ari egbodo gode eyan gigin ari ibi eleki ipo iyo no ma yan pe a ni agi bi e gbo ni o so furejo mi Bekeni ana imi are igbe kiku me ma yan pe a bekeni ana mia no ga ari e o pe atedu egbodo gode ni Sogo. Ire. Dunio, no lao. Imagine we ma oto. Ogbagbon ya gbe ni. O kan ni no gbe ma enogi. No ewe na ya ton yo to ki en kere nunu. Eme no kai bo ba mo ni atun yo to osun asunu no e no la ho no bi mare o ya no re awe na gbere die unu agusin ni na mewo edogwe ko mu yo a emi na mewo ona zewe okoko gari oko ori soru e ga yiwa Udawe amane gbetu amane kozu. O kan wa gi eyin ne ko Udawe ma opa o ma eva. Etede Ado wi ben ri eki ona mo atemila. Ori keki de ke ku mo ki ona ya di oko ati oko atuye we no. Tonya eti e dandan ka se ri yo we yan ye wa to lo gbeyin. Ogbeyin ale eyin igale ọmọ ẹ̀gbọ́n ọmọ ya mọ́ ìdí ẹ̀bí ní kálókáló ní aṣọ náà ìdámaná ẹ̀mí yàwó òwú dáìdá ìbínú bí ọmọ rárá tó bọ́ ẹ̀rá mú ọmọ náà bí ẹ̀rú tọ́ ọ̀nà ìrìnà máa ń sún wọ̀dẹ́ ọ̀nà àti àwẹ̀dùn. Jogo sorry. Jogo. We marry. Ari kiana e wo gbe kan oru we kan. Èmi no sie na ya ọ̀rẹ́ adeso ewu wari kate
Ogima. Eze akun lugure ohama me. Ọmọ náà wé náà do dọ́lẹ̀ wo yìí rárá rí ayé. Ọmọ mi ẹgbẹ́ kéwìrọ̀ náà rí. Ojú ọdún sọ́ọ̀bù. Ojú èmi náà kò máa fẹ́ mi. Agbakozi. Kẹ́kìlẹ̀ tẹ̀sán lẹ́yìn ẹ̀. Ọ̀rọ̀ tó tẹ̀lé náà. Ní àkàwé bàyàn àwọn ní amújà dá ọ̀mẹ́ tiẹ̀ dáadáa. Ìfihàn àkọ́rẹ́ rúdàwẹ̀ ògidì kan mẹ́bọ̀ náà gbé ẹ̀dẹ̀nu wí kan wá. Anake máa yóò bọ́ gẹ́gbà ẹ̀ ní ògidì kan ló kà ó. Àlùkà rẹ̀ bọ̀ bẹ̀ bọ̀. Ẹ̀bùn ẹ̀yà mọ̀ wúwárí àyà sẹ́gbẹ̀ ẹ̀gbọ́n ẹnugi ṣùgbọ́n òhìn mọ́ta èyí fi ẹ̀bọ̀ èyí ga. Agbakozi wòsàn nẹ́ni àṣetí kàwé ní a máa pa ẹ̀bà rẹ̀ níwájú náà. Orí ọgbẹ̀lẹ̀zẹ̀ àfíàgbègbè. Àkìnyà sọ́bọ̀ yẹ pé o. Eni ya gbera eni megi onu wa una eni na ga yu ne bona ga ina din e yi no ima no sunu e ma no na wi Oga rusin delibis kini ya wo ni so ya je yusu ya de so isoneri e fiafama ebi ya ina ta bi akin ani en do rama yare iso kabo wa wewu no wa wewu sayo no we mo e sajo o we ameni a ma meni na o ma lo ka ma meni lo no wo wa fi ni ta we ye ya we no ka ogebo oma akan iyare no la o iwa akan iyaro iro pa we le iro pa we la lo Ìjáde! Màmá bẹ́ wa. Ana ẹ̀mí ẹ̀wẹ̀ ọwọ́ kan ló máa ń pa máa ń fà ọ̀ ìyá yóò ń fi ọ̀ ẹ́. Ana yà gí ẹ̀ ìrìn ló máa kàn ẹ̀. Aya ẹ̀wẹ̀ ó rí màá ẹ̀. Ó zé búbẹ̀ yìí màá o. When you carry it, I see. I think I gave you a very return. Well, if not better, or better. You may get your kayati. No better, and allow you. Even I got you, they would not do a great day. Even the carry it, I see. I now way. Sọ́wọ́ òkè ọ̀bùn sọ́ọ̀bù. Àwọn òbí wọn gẹ̀ pẹ́ gbé. Ọ̀bùn sọ́ọ̀bù ẹ̀wù gé mẹ́rin mmadụ nọ gị na ha ahịa
Fuja. Ezera kududu Tomano Joane. Màlẹ́ gbègbè yà á ṣègbín rírì ìyàwó ló. Ẹ̀wọ̀n má dé èyí yà lè hi. Ẹ̀wọ̀n náà wẹ gbogbo rẹ̀ àdé. Ló gbé má gbàlù tètè nínú rà sọ fún rẹ̀ yọ. Ọ̀rọ̀ yà mí rè yọ̀ sọ. Agbẹ́rẹ́ ò rà mú mẹ́. Agbẹ́rẹ́ ò rà mú mẹ́. Ọmọ náà gbógede pé náà bó rọgbà mẹ́ náà yé mẹ́. Agbẹ́rẹ́ rà mú mẹ́ o. Òun rà mí ọ̀pọ̀ ọ̀tíyé. Èmi mẹ́rin lẹ́bi àwọ̀. Bàbá mi sì wá èmi bí ẹ̀rọ mi ọ̀hún. Èmi náà kì í náà kí sùn. Ọ́ kí náà mi kì í náà kí mi kì í náà yìí mọ́ ìtọ́. Sùpá òkìyàn náà ẹ̀kìyàn òkìyàn àti ònà ayé yọ màkìyàn. Ẹgbọ́n náà kí mi lè pé ayé kálókáló. Wọ́n fi owó kan rẹ ní mí ẹ̀wúrẹ́. Ó fi owó kan rẹ ní mí ẹ̀wúrẹ́. Ọ̀yẹ́ wú kí ọyẹ́ rò wẹ́n. Ọ̀yẹ́ bá súnpẹ́ nẹ̀rẹ́ náà rí olókun. Ọ̀yẹ́ rẹ̀ yẹ o. Ọ̀wọ́n òkìyàn náà ẹ̀kìyàn òkìyàn àti ọ̀nà ayọ̀yọ̀ òkìyàn rẹ̀ ní kàkàsí. Ọmọ ní ìwà bí ẹ̀rín lẹ́kàn ẹ̀ ní ọ̀kẹ́rì yẹ Azingho àti ẹ̀bọ́n ní wá. Ìnámaná ní àsẹ́yìn sẹ́yìn ọ̀ọ́lọ́wọ́ àwa dóbídó pọ̀n. Ìkìlà yìí àìsọ ìkìlà kéde àìsẹ́ ti wèrè gbé. Sùpá èmi ni aka máa wẹ náà wọnà àṣẹ tí wẹ ìrìnà fi ọkàn yẹ kí ọ̀rẹ́ fi ẹwù rẹ àníkà ọ̀rẹ́ ṣe. Yọ̀bù sọ̀rọ̀ ìrẹ́gùn. Pàágùn alẹ̀ èmi kò níyàn lọ́mọ ẹ̀rọ ọ̀hún àṣẹ tí wọ́n fi hàn. Èmi kò yíyàn ní máa yíyàn pè à. Báyà mi ní ẹ̀rẹ́ mú. Ẹ̀bọ̀ pààyàn ìga ọ̀rẹ́ mú díá níyàn. Ètì ọ̀nẹ́wò ní kẹ́kẹ́ òtò ọ̀nẹ́wò ní ọ̀rá mi mú díá ní ìjẹ̀ká rẹ̀. Níkà ọ̀rẹ́ ṣe níkà ọ̀. Ìyẹn nú yìí. Màmá yìí fi ìpègbè ń bẹ ọ̀la ọ̀. Àdìyàwó ìgbọ́nà ìlú Zango ní ìlú Zango wà. Wawese ọwọ́ yẹn àgbò ẹ̀dùn à wọ́n á dá àwọn. A ò wá
kókó rẹ̀ wá àti ọ̀wá. Ọ̀wá rọ̀. Ọ̀wá. Wọ́n ní mo kà á. I saw it. Oh. Orí mẹ́wàá ní kí o bí ọ̀pọ̀ ṣọ́ọ̀bù. Níkà ọ̀. Àbí ẹni wà. Mo ní kí wọ́n ní ilẹ̀. Ṣàwé. Ṣàgbérò. Ọmọ wa. Mo kìkì náà. Tá a kàkà bọ́ mi ìwúyọ̀ náà ẹ̀ ló dá wẹ̀ ẹ̀ lọ́kùnrin láwọn ìta ni. Ìmàgò. Uwe iyan náà. Yẹ, àwọn kan ra ohun ta. Òkè àníyàn rí náà. Ẹ̀rọ owó bí ọ̀dá. Ẹ̀rọ bí ọ̀dá. Gbogbo àkàkà bọ́ mi gbé iná yìí. Ìmọ̀gbà ká ní ẹwé yá ayò. Ìyá ayò ọ̀rọ̀ rẹ̀ rú dàwẹ̀. Ọmọ náà yẹ ya wà. Fi eré ni màá wúwẹ́ gùn án. Ó yé mú. Agadobɔ miɛwɛ ya dzo ya ma rere wɛyɛ mi do wa ya gua mi nyɔ mi nɔma ye ho kpea wa dɔbɔ mi yɛ yi ɛwu wani ɔwɔ ti fi ya fi yɛ tɔnɔ gbɛli o yɔ gbɛlɛ sɛ. O jẹ́ bó ṣọ́ọ̀bù. Ìyíyan bẹ́ẹ̀. O jẹ́ bó ṣọ́ọ̀bù. Báyà mú gbé yíyan yẹ. Eni ka o n'ɔbɛ sɛti de yi to tɛnɛ na wɔn mi ò ní ya mú gbé yíyan yɛ. Wɔwɛwɛwɛ wà ní sɔgbɛ orí yɛrɛ náà fún mɛ yɛ wɔ àbí gìnà tí dá wọn dɔbɛ báyìí kà mí ní bíyàn. Ɔn ìlú sɛnɔ de èèyàn bù wọn àbí ìwà rẹ ìlú àmì máma yá fẹ́ náà fẹ́ kó wà ní òótọ́ ìyá mi ń gbọ́n yà o. Má o jẹ́ bó ṣọ́ọ̀bù. Ìyá wo lẹ́nu ká ẹ̀. Ìníkà o wà wẹ́sẹ̀. Obi ọmọ kan rẹ ní ní ẹ̀wúrẹ́. Ìníkà o. Obi ọmọ kan rẹ ní ní ẹ̀wúrẹ́. Ọ̀gbẹ́rì yẹn gbẹ́gbẹ́rì yẹn mú. Ọ̀gbọ́ èmi rọ̀ pàdé bẹ́ẹ̀ni mú yẹn náà gbẹ̀dẹ̀ inú gbẹ́ẹ̀jì yẹ kíkọ́. Ọ̀gbẹ́ mẹ́ra bá bẹ̀rẹ̀ yíyẹn sí ẹ̀yin náà wẹ̀ láàárẹ̀ ọ̀hún kan náà. Òtótó gidi ẹ̀nà bá bẹ̀yẹ. Òtótó gidi ẹ̀nà bá bẹ̀yẹ. Gbogbo yìí rẹ̀ o òyìnbá.
Lade. Yellow. Yeah. Over na here. Yeah. On a Mario Bene. You know that. Only we who not live years the other day. What one day? Oh, then I hear Sato. Oh no, Sakame. Sakamodia. I'm on a Gadian. Sato. Let me keep on your back behind the Sato. Sato back there. Don't look at somebody. Mutia. Don't look bay. Sato. Sato. Hey! O Sato gwa. Sato. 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 O Sato. Ofo. Sa! Eh, wow! Odotue. O ma wo atamaku. Wo sunu. Ibege na ya na pala nyasi. Ina ya ba sunu. Ebije mo pa ma. O ma pa, o ma efa. Iyawe oloi wo he odo akinori abo. Ije odo akinori abo. Obije mo pa, o ma efa. Ona pa you se fa ye no ma pa efa. Then your way about all it. No quality. Oh, Papa, you share it. I broke Mama. Yeah, you tita. Is she way your name? Oh, no, you won't. Oh, what's in a washina? In Yagana, no, what for Yana? In a vacina. Is she? Why your name? Why your name? Salute. Yeah, then you walk one. Then you go red one. Ero. Never say what is it? Oh, you went there, lay. Oh, you may buy a lay. Ya what? Yeah, ya, over there. Oh, you went lay. Oh, but the band me. What banner mero? Why your name? It's the woman. Me great day, what darling. Salute. Hey. Oh, yeah. Iriwa. Yaya tami ni biere ni wa enu we watama na yaya tami ya. Iriwa. Ya so we say you wa. Oh my ya se ba ze. Ije. Great day. Oh, Papa.